ìjọ lẹ sìnkú dádì. Dádì kọ́ ọmọ ìjọ wo lẹ sìnkú wọn. ẹni tó tẹ̀lé ni táwa sí lẹ sìnkú wọn. ẹni tó tẹ̀lé nìyí. ọ̀gbẹ́ni ìjọ wo lọ wá górí yẹn. àní lọ wá gé. ìwọ nìkan lọ wá. ta ló bí ọ. òun ló ní kọ bó ń gbé wá. ìwọ nìkan náà ló wú ló gé. báwo ló sì mọ̀ pé wọ́n sì kú síbí fresh. mo wá bí láàrin ìrọ̀lẹ́ àná. nígbà wọn sì kú yẹn. kò tó wá wò kalẹ̀ kò tó wá gé. kí ló fi gé orí yẹn. ọ̀bẹ. ok. ọ̀dà. kí lorúkọ rẹ. Ọ̀jẹ̀dùkún. ok. kí lorúkọ rẹ. Àlíjà. Ọ̀jẹ̀dùkún Àlíjà. agbóyè lọ wá górí yẹn. aago mélòó. lálẹ́ which time. méje alẹ́ ló wá gé ìwọ nìkan ló gé kí ló tún yọ lára wọn. ok. ó yá bọ́ sí tòsí background yìí. ibi tó ti gé orí yẹn ni background yẹn nìyẹn ni tó ti górí yẹn ní táìmù wo alẹ́ àná ló wá gé. ok.